babalawo nku afa nku o ni gbagbo orun won so lo ti ta o pe na wa ni wa olorun lo meni ti o wona kalku lo mo bo n se ririn yen ko si eni to ma eko oro eni kan oni mo so fun nigba tan bi mi eni kan to pe mi lati London oni awon onimode so pe won ni sadua fun pe ta lo mo ikoko eni kokan mo ni dowo record kan ti mo se ni o so bi we odun me do go bayi ni si ti mo pe ni ta lo meni ti o wona eni ma ri eyan ti o ma kirun ti o ma lo sosi ti o ma se ki ni ema tun se ni koko kini ema tun gbe ikoko se doju aye awa eda a ma ro pe yan re ni ti yan ba wa n bo ki tun po pe to ba wa dorun to ba je pe ni ema to ba wa lowo olo tun lodumare kini e ti fe se jo pe ta lo meni ti o wona oruko temi ni oloye Ifayemi Elebuibon Arabawo ilu Osogbo Ibo lewa te fi gbọ nipa iku Murphy Afolabi ilu American mo wa Atlanta Georgia ni mo wa omokunrin kan ta n pe ni ara won ti won jo mo n se ise producer on lo pe mi o je ale ni odo wa mi o ma asiko to je ni odo won nibi o ba mi leru o kan dede pe mi pe mo fi Afolabi ti ku mo si so fun le pe ba fi awon mo pe ki lo de mo ne awon ni mo fi ku ah ba tun wa pe mi pada an sa la pe awon fe gbe oku e lo sosogbo mo ni ke to gbe lo sosogbo e koko lo gbe si mortuary ni e wa beyan meji ni ke wa se lo osogbo ke wo ibi ti e ba mu tawon mo le bi ba so pe ah ito si ku e si ni o ke beere bi ton ba fe si ku o ba lo da o lo won pe mi pada ya to pe lo tun pe mi pada ni pe ba won lo si ma si ku e ni lana ibile mo to ba ko ma si ku e ni ti lana ibile ma pe awon eyan inu o si nle o America ni mo wa ti e ba je pe won e ti se tutan lati Eko ke to lo Osogbo awon to wa ni temple atawon ma wo ti won se isiku re ma ti pe won mo de fun na ni number eni family agbongbon en to je agbongbon ni bi pe ko pe gbogbo awon eyan kan bayi bayi sele won tori baba re araba je tani so lo wa to pe mi pada bi pe ah odaju pe awon ma lo Osogbo mo ile re to n ko ni Eko pe ko ti pari ile yen pe ibe ni ah mo lo da Eko e ti ba mi niyen bi o se je gan ni wipe mo fi Afolabi baba to bi baba e ni Fabunmi Afolabi baba e lo je araba ijeta oye ti mo je baba e lo je baba e je kan ninu awon agba awo nigba ti baba yen fe je oye Olorun lo mi bi eroja lati ran baba yen lowo lati sugba won ki won fi le de ipo ti won fe de nigba naa eleyi lo mu ki ajosepo wa laarin emi ati baba yen ki se baba re lo po mi ni fa ki se odo won ni mo gbe lati kofa sugbon ajosepo wa laarin wa to je pe to ba gba ti Olorun ti pe ki yen ko yanju ba fe se nkan ba pe mi temi na ba fe se nkan alo ati di wole wode mo fi Afolabi gan funra ra baba e o fi si odo babalawo ni oyo faniyi omo ye ni o ni oruko baba wo to ko mo fi ni fa omo oyo ni baba e ti ko gbe leko ko to wa dari pada si oyo oyo lo wa bayi na si wa laye bayi o lo ko mo fi Afolabi ni fa kese mi ni mo ko ni fa baba re ko lo si ko mi ni fa eni to ko emi ni fa faniyi ajani late agbagbon awo Osogbo o ni mi ko ifa lodo nigba ta ran bbc wa sosogbo nbi ni mo bi to ti ri ero yen to so fun pe emi ni mo ko nfa baba e lo si ko emi emi na ri kini yen lori mo ma woran mo ri pe
asise wa ni bi oyin ti awon eni igbe ke se mi mo ko npa baba wo re ni pani yomo yen emi ni emi si je ala alagboju to fun baba yen to fi je oye araba nigba yin fa ji owu yi gan o si leko agbada baba dada ni mo fi Afolabi gan fun ra e nigba ti mo nse ipa olopon aso da yen o je kan ni lara awon omode awon ke o wa nkekeke ngba yen to na o ma wa wo ran o si fi fe ran te ba ti fe gbe kini kan ti gbe ba ti fe o ti fi han pe kini yen wa ni be ba wa kini kan ta a ti gbogbo igba lo ma ohun na so nu awon ibere ton bi le re pe ibi odo mi ngba ti mo se fa olokun o nti ni inspiration ife pa emi na se ru kini emi na ti fe se ru nkan baye o eyin gba ti ko ni osogbo lo lo seko baba wo re na wa le ko ngba yin gba to ko nbe lo lo sodo dagoro ibi dagoro yen lo ti wa ri aye ma ba won se theater dada to fi di pe o na da ti sile bi oro se ri niyan so o si je omo dada o je omo to ni rele so anu re se mi pupo tori pe o fi ese le ese awon nkan bile ti awa na gbe o pe ko ma pare ti se sugbon pe se ti yan ba pe la tori eni ti o ba ti dagba to ba ku ni re tabi to ba ni obi ti yawo ati baba wa to ba ku abi ku na ni abi ku agba ni ma npe so nkan ti mo kan ri ninu tori ohun gan ko ewi kan to ko rin to n lo lori kini ori bi en pe o nkan yen o ti mo pe nkan yen ma sele o ti yi pada ku ni ilana ibile o ti di onimo emi o ti e mo so di musulumi ṣugbọn te ba wo ewi re kan to ko to so pe bi ku ba pagbe to paro oni ati senta agbodo sin ati nenta agbodo na ati wa o n so ninu ewi yen nibe o tumo si pe o regret action lati yi pada si imole yen o si n bebe inu yen naa lo ti pe ẹ bá níbẹ̀ ojúmọ́re kìí ṣe ara kìí ṣe pé kò dáa o kò babaláwo tó kọ́ gan kò fi ṣiṣẹ́ sí ó kàn ń lo ẹ̀kọ́ ìmọ̀ tó wà nínú fa láti fi ṣe tíátà ni kìí ṣe pé ó ń dálejò lóhùn pé ó ń dáfà fún yàn kò fi iṣẹ́ awo ṣiṣẹ́ ṣe nígbà tí àwọn babaláwo ti gbọ́ wípé ó ti yí padà sí musulumi kò sẹ́ni kankan tó jà sí nkan tó fẹ́ ló ṣe yẹn process wọn kò sí jà ń bẹ̀ tó bá wùyàn ló lè ṣe ẹ̀sìn tó bá wùyàn ló lè sìn tí ẹ rí àwọn tó ń pọ̀fọ̀ tó ń ṣèkan ọ̀pọ̀lọpọ̀ olúkálùkù ló mọ bóun ṣe ń rìnrìn ẹ̀ kò sí ẹni tó mọ ẹkọ ọ̀rọ̀ ẹnìkankan ó ní mo sọ fún nígbà tán bí mi ẹnìkan tó pè mí láti london ó ní àwọn onímọ̀lẹ́ sọ pé wọn ò ní ṣàdúrà fún pé ta ló mọ ìkọ̀kọ̀ ẹnìkọ̀ọ̀kan mo ní dọ̀wọ́ rẹ́kọ́ọ̀dù kan tí mo ṣe ní tóbi ọdún mẹ́ẹ̀ẹ́dógún báyìí nísìnyí tí mo pè ní ta ló mẹ́ni tí ó wọná ẹ lè máa rí èèyàn tí ó máa kírun tí ó máa lọ ṣọ́ọ̀ṣì tí ó máa ṣe gbogbo ilé ẹ̀mọ̀ tó ń ṣe níkọ̀kọ̀ kí ni ẹ̀mọ̀ tó ń gbé ìkọ̀kọ̀ ṣe lójú ayé àwa ẹ̀dá a máa rò pé èèyàn re ni téèyàn bá wá ń bọgi tó ń bọ̀pẹ̀ tó bá wá dọ́run tó bá jẹ́ pínú ẹ̀mọ́ tó bá wà lọ́wọ́ ọlọ́tún olódùmọ̀rẹ̀ kí lẹ ti fẹ́ ṣe sọ pé ta ló mẹ́ni tí ó wọná babaláwo ń kú àáfàá ń kú o ó ní gbàgbọ́ rọrùn wọ́n sọ ló ti tọ́ o pé na wà níwà ọlọ́run ló mẹ́ni tí ó wọná àwọn tí wọ́n ń pọ̀fọ̀ ìkan tẹ́nìkan rí níbi àwọn tó máa ń pọ̀fọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọfọ̀ tí wọ́n ń pè ni ò lọ sójú ọ̀nà nǹkan tí wọ́n fẹ́ ṣe wọ́n kàn máa mú mára wọn wọ́n kàn ń pè wọ́n kàn dá pamọ́ ọfọ̀ onírúurú wà lọ́tọ̀ ọfọ̀ orí fífọ́ wà ọfọ̀ kí n má pàdé ibi wà àwọn sáwà máa gbó dáadáa gbogbo ẹ̀ mọ́ra wọn ìkan tẹ́nì rí ní
alepu pelu awon ton po ofo niyan opolopo ofo teyan npe o si nkan to lewu nbe tori ba nfo yan gbolohun a ta pese joko tinu ba run yan e won ma nfi ofo gba ebi teyan ba daku nisin a e fofo ji teyan ba lo nibi kan ti eyan ri pe ori eyan ele aye gba ta ma nfese rin ti ma tu opo te ba rin ni e de bi kan ba wi yo wu ten awon mi le ma koja abi oku abi ke rin pa abi oku ke ma mo ko ku le mo le pa de loju ona ori o wu ori wa da bi pe ori meta le yan gbe kari awon gboro nte yan le ma pe lati ma le awon egburu awon ajogun won yi o si nkan to buru ni bi oko pe e te mo kan ri pe lawon to npo fo ni pe o pe ofo loju ona gangan won kan da aru mo ra won ni gbogbo awon to npo fo nti gba atawo won ko se to ma ofo to lo ge loju nkan ti won fe se gan wa kan mo pe npe ka won o ngun nkan ah kai to si je pe ofuru gbada ni temi ri nbe ni karuku lo mo to fi sora won karuku lo mo na to rin ona to ba si wo karuku lo le rin boya ni nana ti bile wa nkan kan ti awa to mo kan fe ko ye awon elesin musulumi abelesin christian to wa ni kan to mu musulumi de ni yoruba ti ni ona tan gba gbe igbesi aye won ti olodumo re lo si fun olona yi ki christian at islam to de na ti mo gbogbo ona ti ke se pe esin mejeji yen lo se wa ko wa pe nti jo olodumo re ni ati mo olodumo re asimona ta n gbe o ni ohun ni ele ti igba o le kan to ba je pe esin kan so olodumo re fe ka ma se ko lagbara re pe a gbodo sesin ni ba je pe islam ni pe ka ma kinu de ti christian ni wa fura olodumo re lo ta orile ede kookan o si fun won ni esin asa ede ona ta ma gba fi sin nile ti larubawa mama bini won gbe kale nile ti israeli won gbe jesu kale nile ti adulawa n bi orun milana fun wa a n lo jise olodumo re won ma bu awon to n se isese wa lo lori isa ni won gbogbo wa lo lori isa kristiani olori isa ni muslim olori isa ni awon onisese olori isa ni won ninu ifa ni orun mi la wi eyan ni ndo orisa emi na wi eyan ni ndo orisa bara agbon mi le gbon orun mi la ni ogun te ri un o le eyan ni o ni ngba to gbon to lagba won fi nbo orun mi la wi eyan ni ndo orisa emi na wi eyan ni ndo orisa bara agbon mi le gbon o ni oba ta la te ri o le eyan ni o ni ngba to gbon to lagba olohun ni won fi nbo je eni to gbon to ni won nbo eyan ni ndo orisa awon ti orisa da eyan ti orisa da la n pe lorisa gbogbo ise ami gbogbo ise eyanu ti jesu se ninu gbogbo awon woli ta wa ri lo ta lo tun ti le se ru e teyan ti wo ko se omo leyin jesu to pa ni bethlehem ilu mi ojule ile wa iranjiran re pe oju mo ni iranjiran re wa nbe ise ti o ye ka awon elesin muslim ati christian kan mo ba le yoruba je kan mo ba asa yoruba je ki christian ma se christian ayo ani pe esin yoruba na ti de o ti lo okere nisin o sa ti n pe kini won ti n se kaakiri e ko ti dajoji nbe yen be le esin okere na wa soto aye ti lu jara won si nkan to buru nbe ka jojo keyan fowo ko ni fa o bofa olosun bosun o n jesu bo jesu ki muslim o se ti e kini dandan pe won gboro si kan to wa nbe yen te ko ti be se tu owu fofo te ni ba dudu nbe to gbogbo nkan ti a ni ile yoruba o ye ka mo kinu wa ma dun ka gbe sori ta ba ti se nkan ibile wa orilede ti o ba ti ma se ti e iseun se ni o mo se iwa oluwa ni o mo wo e wo fun apere nisin e wo awon british asa won awon ni mu awon anglika awon anglika to mu church wa si bi o ngba ti won se oku elizabeth gbogbo oro to ye kan se ni se
ma to tu je omo en to ku o ni ye do to lo sun ti oku ya re ka to siku re ko oku pa gbogbo lana ti won ti awon ni gbagbo ti wa nbi won ni 17 ngba tu fe joye ti omo re o joye o tun ni etutu pa pe pa wa le lowo won fun ni ida won tun ta so won tun tu je ka ri oku ta ise mbaye to tu ani 800 babylon 800 years won tun pe wa sinu church to ba je bi won ni an gbo o se wa je pe omo ti wa nikan na ni wa baba o da bi pe won ti ko won ti brainwash awon eyan wa won ti ko nkan buruku sun lopolo to bi je pe kini se ti ya india won se nkan ti won chinese won se nkan ti won inu aye olaju na la jo wa aye olaju na la jo wa ti chinese to si restaurant te de ba te ni ri ota ti awon chinese to ba se restaurant gbogbo ilu ebo ti mo ma nlo te ba tin lo chinese restaurant e ma ri ota nbe to wa se kon kan piti ta ba ti se arubo nu baba wa arubo ti kini kini o ko si to buruko yan arubo bi mo e ba arubo nle larubo e bi larubo wa ni gbogbo eyan to se muslim nle yoruba e de koriki won kan larubo wa e de koriki won kan saudi arabia yo ba o ma je